ẹ̀lẹ́ o ẹ̀yin bẹ́stì mi ṣé dáadáa lẹ́wà yorùbá la máa sọ lẹ́yìn láti ṣe ọbẹ̀ ẹja àrọ̀ ìyá láta ṣẹ́ṣẹ́ fún atayín ẹ̀ẹ̀tẹ̀ nílọ́kó kúná rárá ẹ máa wá da omi gbóná sínú ẹja àrọ̀ yín láti fọ gbogbo ìdọ̀tí yẹn dànù ṣẹ́gbọ́ ẹ máa wá gbé òróró kaná kẹ́ fi dín àwọn bíi spring onions yín parsley garlic àlùbọ́sà pẹ̀lú ata tí ẹ ti lọ̀ sílẹ̀ ẹ máa dín fún bíi ìṣẹ́jú márùn-ún ẹ máa wá fi gbogbo tùràrí yín sínú ọbẹ̀ náà tùràrí ló ń pè ní spicy ṣẹ́gbọ́ tẹ bá ti wá fi tùràrí yín sínú ẹ ẹ máa wá jẹ́ kó dín fún bíi ìṣẹ́jú méjì kẹ wá fi ẹja àrọ̀ yín 34 kẹ wá fi sínú ẹ lẹ́yìn eléyìí ẹ máa dé pọ́ọ̀tù yín kẹ jẹ́ kí ọbẹ̀ yín sè fún bíi ìṣẹ́jú mẹ́wàá ọbẹ̀ yìí ó dùn ẹ̀yin bẹ́stì mi ó dùn gan tẹ wá fi. Let me garden eggs to you. Garden eggs are in the same family as traditional purple-egg plants, but they come in a pale yellow, white, or golden yellow color. They're much smaller than Italian or Japanese eggplants you often see in grocery stores. Ghanaians use this vegetable to make a popular stew that is eaten with empissi, boiled yam, or boiled plantain. I'm making a very simple version that happens to be vegan. It's made from stewed diced tomatoes, onions, red bell pepper, and hot pepper.